Ajani ń wò pé ọmọ Olúmọdé. Ajani ọlọ́dún ní mọ́dún ọlọ́dún mo kí ọ̀pọ̀ òkú ọdún. Ẹlẹ́kùnkùn ní mọ́ ọdún rẹ̀ lálárẹ̀rẹ̀ àmọ́dún ọkùn àmọ́dún àbọ̀ ìmọ̀tẹ́ nínú kókó igi. Oní tèmi Ajani ọlọ́run ọba òní jẹ́ ọkànjú kú láéláé. Ajani ọsọdún ọdún yìí nínú owó. Ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ nínú owó nínú ọlá ẹ̀mí gígùn àlàáfíà. Ọkọ mi Ajani ọlọ́run ọba òní jẹ́ ọkànjú kú láéláé. Máa dé Òròlú ní ilé àwọn bàbá rẹ̀ wọn ló máa dé ọmọ aládé fẹ́fẹ́ fún gbìngbìn tí mo bá ń kọ́rọ̀ rẹ̀ bó sà èèyàn tó mú bàbá yín lájẹ́ òní ronú egun àràrà ni wọ́n fi tẹ́pà òṣòro wọn ló máa dé Òròlú mọ̀ ilé àgbàdùn Òròlú mo níyọ̀ mọ̀ jàtẹ̀ mo lépo nílé mo jí láǹfùfù mo ní òwò rẹ̀ balùwẹ̀ láàjì àbárígbẹ́ orí ṣe bá gbọ́dọ̀ ọbẹ̀ mu olúfọ́n mu ààrẹ jẹsùrù ààrẹ bòsà èèyàn tó mú bàbá yín lájẹun ní rọnù egun àràrá ni wọ́n fi tẹ̀pá òṣèlú adé Òròlú Òròlú ọsọdún ọdún yìí iná ó ṣe tẹ̀mí ìdówó tọmọ onítẹ̀mí Ajani ọlọ́run ọba òní jẹ́ ọkànjú kú láéláé ó sì ní mọ̀ sáré ọmọ àsìkò rẹ ti ń kún yìí ọlọ́run ọba òní jẹ́ òdòjú happy birthday o happy birthday. Ọkọ mi Ajani happy birthday o happy birthday o happy birthday o ọkọ mi Ajani o happy. Òrèlú mi ẹ̀yẹ sàmọ̀ yọ̀ǹda ìmọ̀ Òrèlú mi ẹ̀yẹ sàmọ̀ yọ̀ǹda. Wá dàgbà wá dàrúgbó. Wá dàgbà wá dàrúgbó. Máa dàgbà máa darúgbó. Máa dàgbà máa darúgbó. Máa dàgbà máa darúgbó. God bless you, God bless you.